Jesus, momore oluwa. Momore Jesus, momore oluwa. Oba to gba mi la lowo ogun aye. Emi adupe ore re ninu aye mi. Momore o. Momore Jesus, momore oluwa. Momore o. Momore Jesus, momore oluwa. Oba to gba mi la lowo ogun aye. Emi adupe ore re ninu aye mi. Adetemi wa ti Jesu wo san okan soso lo pada wa sada Jesu awon mesan to ku ko dupe ore re emi adupe ore re ninu aye mi momore o momore Jesu momore oluwa momore Jesu momore oluwa oba to gba mi la lawo ogun aye emi adupe ore re ninu aye mi momore o momore Jesu momore oluwa momore Jesu momore oluwa oba to gba mi la lawo ogun aye emi adupe ore re ninu aye mi I know the goodness of the Lord I know the goodness of the Lord the Lord that saved me from the battles of life I will praise you, Lord, for your goodness in my life. Momore o. Momore Jesu, momore oluwa. Momore Jesu, momore oluwa. Oba to gba mi la lowo ogun aye. Emi adupe ore re ninu aye mi. Momore o. Momore Jesu, momore oluwa. Momore o. Momore Jesu, momore oluwa. Oba to gba mi la lowo ogun aye. Emi adupe ore re ninu aye mi. Momore o. Momore Jesu, momore oluwa. Momore Jesu, momore oluwa. Oba to gba mi la lowo ogun aye. Emi adupe ore re ninu aye mi. Amen. Hallelujah. Eje ki ateriba nibi ti ajoko ka so fun Olorun. Olorun laaro yi. Iran ogo titun. Eya le ri iran ogo titun. Ko ma si ri ogo yen lo. Nigba ti o ba ti sunmo Olorun ti o ba ti gba Jesu. Eya le ri oran ojo waju e pe ojo waju ohun dara bi o si ri ojo waju re to dara be ni awon emi airi awon alase bi okukun na de ri nitori na wa gbadura oluwa iran ogo mi o gbodo ku iran ogo ojo iwaju mi iran ogo ojo oyo mi oluwa ma je koku e gba ladura Esoro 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 mi o ni gba wa lakoko tori a fe ma prepare for program irole eso fo Olorun emi mimo gbadura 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 so fun Olorun Oluwa iran ogo mi Oluwa ma je koku iran yo mi iran jo waju mi Oluwa ma je koku gbadura Jesu Kristi Oluwa wa Jesu Kristi Oluwa wa ni oruko Jesu Olorun pelu agbara
oro re oluwa sokale wa laaro yi pelu agbara oro re oluwa sokale wa laaro yi pelu agbara ogo re oluwa sokale wa laaro yi oluwa jeri ara re gbogbo ogo ko je ti olorun ibukun agbaya nu ko je ti enikokan wa ni oruko Jesu Kristi oluwa wa amen ni oruko Jesu haleluya Alléluia. Lè kan si mo ki gbogbo ijo eniyan Olorun ko owuro yi mo ki wa ku ojo isimi ni oruko Jesu Kristi a o se opolopo ojo isimi re laye mo ni ni oruko Jesu Kristi a o se opolopo isimi re laye gbogbo igba ti Jesu Oluwa yo farahan atemi ati eyin Oluwa yo se wa lenu ikaye message aro yi ojo keta ninu osu ikarun mo dedicate e gege mo ti se ni last year nipa ori ofe Kristi lori iranse Olorun alaye ajirere Olayiwola Johnson praise the Lord a ri pe a n ba won yo gege bi ati yo ni odun to koja wi pe won tun le ni odun kan si ni ojo ori won haleluya to ba fe ka dedicate ojo meji meta fun won na pe o fe se ojo bi re o fe ka bo gbe isoji kale ka gbadua fun o fun ogo ojo waju ti e na fun ogo titun fun aye omo re oko re yawo re aye wa fun o Alléluia. Amen. Eri won so fun ale kan pe won ba bi sile bi meji abi meta ni won tin na lori program yi be ni ai be kan. Alléluia, alléluia. Ogo ni fun Olorun loke orun. Amen. Amen. Loruko Jesu Kristi atemi ati eyin ati awon a o se opolopo odun laye. Akori program ti an te si waju ninu re oniwa na la pe ni revelation of new glory revelation of new glory eri ni akoko kan bi so kan fun wa yi pe ti o ba si alebu ninu majemu lai lai a oni wa aye fun titun ojojumo lo ye ki a ma wo ona fun ohun titun fun ogo titun ogo Olorun rashi Olorun so pe won ti gbadura lana tori na ohun o ladura gba mo loni o si fe se nkan titun o fe ki se o ise titun ise agbara titun ko tun sele ninu aye ohun tabi ninu ise ranse ohun o fe ki Olorun ko ma gba owo ohun se ise titun praise the Lord omo Olorun tori iyanu Olorun loni o yo ri gbemu bi 5 million abi 50 million tori na o so wi pe adura re ti gba ni e apa re o ka adua to se kini o to ti gba mo tori na eyin eyan lo wa ile kan sibi to da e lo ra ile bo ti ile ko won to e ma ko ile lo lojojumo bo ti se eleyi owo ye ti o ti je oro o ti je mamoni owo ye ni o ma sin ati si Olorun fun yo fe di e ti fun to ba ti gbagbe lati si Olorun to mu pade iyanu yen Satani o wa bere se lori aye e ko si nkan Satani o le fi aye ru okan be se to ba ti gbagbe Olorun laaro yi e je ka lo sinu iwe woli agai iwe woli agai ori keji haleluya haleluya loruko Jesu ogo ti Olorun ti ni fun aye re iwo lo ma lo mo yin loruko Jesu ina ogo ojo iwa ti ju re ota oni pa ma olara ranse Olorun ajirere Olayiwola Oluwa lo nso la Johnson loruko Jesu ina ogo titun ti Olorun ti da si yin lara aye oni pa ma yin lara ogo ojo waju yen loruko Jesu ko ni ku loruko Oluwa e ba mi ka ese ibele yen lati ese ikini agari ori keji aha bo le je pe osu karun ojo keta o na la wa yi yes
Agari o je woli Olorun o je ko ati iriju Olorun Olorun wa pa soro so fun Serubabeli bale Juda pe ati fun Joshua yes so nisisin fun Serubabeli omo Seseli bale Juda yes ati fun Joshua omo Josedeki yes olori alufa ati fun awon eyan yoku pe tani oku ninu yin ti o ti ri ile yi ni ogo re akose bawo le eyin o si ti ri bawo ni eyin si ti ri sinisin yi ko wa dabi asan lojo yin se ko wa dabi asan lojo yin bi a ti se akawe re amen hallelujah mama e joko na ibi ta nka yin a si nka lo mo gbe olorun ga laaro yi inu aye iranse olorun yi nigba ti won si kene laptop yen laaro yi mo wa raun ba tin gbadu aba tin jobe mo foju kan wo awon picture kan wa njade nbe mo wa ri enikan mo wa do dada mo wa mu oju mo set e mo je poju yen fe ma se bakan bakan mo tun set e ah mo ta leleyi eni jo okunrin yi ani jo baba ti mu abi eni ni abo nko o wa nu gini kan bayi gini yelo bayi gini e wa bale hallelujah hallelujah mo wa wo dada ah mo ku lo re baba bayi mo ni wa bi ta lo wa nu kini yi oni bo lo se ri mo lo wo so bayi o ri bayi ah o le mi ni ah a je pe ogo ti n fara han bo na nu hallelujah hallelujah mo ni mo ko fe be pe se daddy yin re nigba yin abi bo awon daddy mi ko ra won na ni hallelujah hallelujah loruko jesu eyin mama yi e rogo laye eyin baba ati emi ati ta wa nbi loruko baba to mote ma o jo ri ogoro laye ogo dagbo keyin ori ogoro labi orun teyan ba ri ogolo ti olorun ba nawo ogo saye eyan e wa eyan jade oke eyan bale eyan fi gboya a fi ma jewo olorun pe anise olorun ni praise the living Jesus. Amen. Won bere bi ta ni ninu yin to ti ri bi le se ri nigba kan ri ta lo ti eri e wa re e o ti ma so pe asan ni ko le si ogo fun sugbon ogo olorun ti n farahan ninu aye gbogbo kan to wa nbi laaro ni oruko Jesu ogo olorun o ma farahan mo yin loruko Jesu ogo olorun ma farahan awon emi idile ti ma pa na ogo loruko Jesu olorun gbagbara lowo won e ba mi ka oro olorun siwaju mo mo yes sugbon nisisin mura giri esukun be yen yes sugbon nisisin mura giri iwo Serubabeli oluwa wi hallelujah sugbon nisisin yi se kini mura giri eranse olorun alaye o ti de ibi to ye ko ti de kida bibi simi re oyin lati tun tesiwaju ko tun mura dada o so mu Serubabeli wi pe ko se kini ko tun mura giri ki ise yen o le ba pari ko le je pe ohun gaga lo ma gba ogo yen oyin lati mura giri o lati se giri wi pe ise yi ina ro gbodo ku o gbodo se titire ilu ogo gangan ni hallelujah yes ki o si mura giri iwo Joshua yes omo Josedeki olori alufa gbogbo eyin eni olorun e mura giri gbogbo eyin ayan fe krisi lenu ijo ilori oke yi e mura giri e se giri e mo ya yin e mo je o re yin gbogbo ti ba na yin lati mu ki ire krisi ko ma gbile gbogbo ti ba na yin orun le pa yin ojo le pa yin o le na yin lowo o le na yin pe ke gbe ounje ti benu le yin ke gbe jade fun awon eniyan bi ko ounje re ma jeun ani irere gbodo gbile hallelujah hallelujah amen e ja gbianju e ja se giri ka si mo ya wole e ka sale e si mura giri gbogbo eye eniyan ile na yes ni oluwa wi yes ki e si sise nitori emi wa pelu yin yes ni oluwa omo ogun wi hallelujah oluwa jehovah se kini o nbe pelu wa ka mura giri ka se ise yen bo ti ye ka se
ka se doju ami ka se gebi fi olorun bo lu ati fe ka se gangan ni ka se kini o oni ka se ise yen ka mo fi imele sisi olorun ala fe ko church ani olorun ti pese new site fun wa bo la o se ko bawo ni se yen o se ni duro bawo ni o se ma tesi waju bawo la o se ma mu imona wa eja bere nbi bi kan ati bere e te gbo wa ka gbianju ka se oni pe e o ka nigbati akoko re ba de hallelujah yes gaga bi oro ti bo ba yin da moje mo aha nigba ti eyin ti jim ti jade wa yes be ni emi mi wa laarin yin e ma se beru hallelujah oluwa nso fun awon eyan yi nibi o so fun na laaro yi pe ohun olorun be laarin wa ka ma beru ka ma foya praise the living Jesus hallelujah awon ta se odun odun yi a o tun se temi ni oruko Jesu oni awon ta se odun odun yi a o tun se opolopo odun lai ni oruko Jesu amen bi Jesu Oluwa ba si de ko mu ade ijoba re ogo ni oruko Oluwa hallelujah hallelujah e ba mi ka oro Olorun nitori bayi ni Oluwa won mo ogun wi pe e kan sha nigba die si yes ni emi o mo ni emi o mi ni emi o mi emi o mi emi o mi awon orun ati aye ati okun ati iyangbe ile yes emi o si ni gbogbo orile ede yes ife gbogbo orile ede yo si de yo de emi o si fi ogo ka ile yi ko ile yi li oluwa awon omo ogun wi yes temi ni fadaka temi si ni wura yes li oluwa awon omo ogun wi aha ogo ile ti a nilo lati fi se ise irere na iranse olorun loruko Jesu Olorun ma pese re fun yin amen ege bi so bo ti so fun ani yi pe emi ni ti money food fadaka emi money wura gbogbo awon kan ta nilo lati mu ki ogo Olorun ko ma di mimo loruko Jesu Olorun ma gbele wa lowo amen loruko Jesu Olorun la ma rin ajo na amen e ba mi ka ogo ile ikeyin yi o poju ti isaju lo aha li oluwa awon omo ogun wi yes ni ile emi o si di ti alafia fun ni Alleluia. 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 E joko mama. Loruko Jesu o ti dara fun gbogbo wa. Mo ni ni oruko nla Jesu o ti dara fun wa. Wura fadaka ti Olorun Israeli ni. Gbogbo awon kan ta ba ni lati ma fi gbe ogo Olorun ga. Lati ma fi bukun ewa Kristi. E je ka na ka ma fi sile. Amen. Amen. Iwe Galatia yen ori kefa yen o ni aka nigbati o ba so nigbati akoko re ba se kini ti akoko re ba to gogo ta ba nse bi fun fun Olorun lati ma fi mu ki e wa ko ma wa lara Olorun lara Kristi awa na ma gbesan re a ma gba ilopo re tori na je ka tesi waju e ja se girin ka mu aya wale loruko Jesu yo dara fun wa mo ni loruko Jesu yo dara fun wa amen hallelujah hallelujah e je ka wewe Corinthians keji for I mean second Corinthians chapter 1 iwe Corinthians keji ori kini je ka wo ese ike wa nibe chati wa nbe hallelujah hallelujah amen amen opolopo wa ta wa nbe lati ri opolopo irin ajo ti eru ti ba wa ìránṣẹ́ ọlọ́run evangelist Oluwa Sola wọ́n sọ fún wa níbi oṣù kan sẹ́yìn pé àwọn fẹ́ cross odò kan bẹ̀ yẹn àbẹ́ kan ni wọ́n láwọn wà nínú oko ojú omi wọ́n lọ́rùn fẹ́ bà wọ́n ẹrú tẹ̀ bà wọ́n ní kí gbẹ́rù fẹ́ bà wọ́n nígbà tí ọkọ̀ paná sáàrin omi hallelujah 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 tí ọ̀dọ́ni bá parí iṣẹ́ rẹ̀ lọ́jọ́ náà tí ọjọ́ òní yóò wáyé kò ní wáyé ṣùgbọ́n ọlọ́run tí ò jẹ́ kí ọjọ́ náà tí ò jẹ́ kó jẹ́ ọjọ́ ìbànújẹ́ tí ò jẹ́ sátani ó parí iṣẹ́ rẹ̀ ẹ bá mi ka ẹsẹ̀ yẹn dáadáa ọlọ́run tó ti gbà yín lọ́wọ́ ikú tẹ fojú rí eléyìí ikú mọ̀rẹ́ tí ikú yẹn ò sì rí yín pa bó tóbi tó bẹ́ẹ̀ láàrin agbárí mi òkun láì mọ̀dọ̀ wẹ̀ ọlọ́run tó ń gbà yín láti bẹ̀rẹ̀ ojú ayé yín wá ọlọ́run tí ìwọ gbẹ̀kẹ̀ láti bẹ̀rẹ̀ ojú ayé tó fi gbẹ̀kẹ̀ mi lẹ́ yẹs ẹ sọ̀rọ̀ yóò sì máa gbà wá ránṣẹ́ ọlọ́run ọláyíwọlá olúwanísọlá johnson ọlọ́run yẹn yóò sì máa gbà yín lórúkọ jésù amen ní gbogbo ìrìnàjò ayé yín
And in that dedicate a year, you go in the fool, or long yo mag by amen. Be a back and back about your junior coco yogu. Olorun sele yen yo ma fi ajulo han anu olorun sele ko ni kaku lori yin ogo ni fun oruko oluwa to ba fe ri ogo tutun lo amen ti iran ogo tun yo ba se mo lara o sakiyesi awon kankan iran ogo tutun to ti ri yen to ba be ko se mo lara o sakiyesi awon kankan e je ki a wo onkan bi meji ninu iwe awon amen se we current yen Ori Corinthians keji ori kefa 2 Corinthians chapter 6 ya ti wa nbe hallelujah hallelujah amen tori akoko wa e ja ki a ka lati se kerin la eni to ba fe lo go ti olorun fi han bi ti joseph Die loku Joseph ki ba fi idogba dapo pelu iyawo Potiphar ki ba ba ni ibalopo iran ogo re ki ba ti se ṣugbọn tori pe ki e sara fura pe ah ina ogo yi ma ma ku leleyi to ba le se le kan be lojo na ina ogo yen ma ku mo gbagbe Samson o se ti e loju ese na ni ina ogo yen ku lara e bibeli pe ko si mo pe olorun ti fi ohun sile Ìránṣẹ́ Ọlọ́run mo gbàdúrà fún yín lórúkọ Jésù Ọlọ́run Israẹli kò ní fún yín sílẹ̀ Àtèmi àti ẹ̀yin ẹnì kọ̀ọ̀kan wa gbogbo wa nínú ọmọ ìjọ yìí lórúkọ Jésù àtàwọn àti ikọ̀ tí ìrìnjú gbogbo lórúkọ Jésù Ọlọ́run ò ní fi wá sílẹ̀ Àánú Ọlọ́run kò ní kákò lórí wa yes Ìdàpọ̀ kí ni òdodo ní pẹ̀lú àìṣòdodo ẹ̀ka Ati imale ati okokun won o ki jo sore won o le jorin papo yes Christi ati Beliali awon mo esu awon iko ati ri satani won o ni ajo sepo rara yes eni ti o gbagbo ati onigbagbo kini ipin won won o ni ipin kan na ipin won yato sira won to ba fe lo ogo titun ti iran ogo re yo se okay sara o pa ma jemu olorun mo oro olorun o ma gbe yewo o ma sasara re ni gbogbo igba pe se mo si wa ninu olorun ti olorun si nbe nnu mi yes aha awa ni tabili olorun alaye eka ah ebe o ma gbe inu wa ebe o ma rin ninu wa Ebe oje Olorun wa. Ayin o si ma je eniyan mi to ba epo ba je eniyan Olorun to to ti iran ogun Olorun yo si se ti iran aye Olorun yo se ninu aye re wa ki esara. Re Jacob ori kerin to ba ka ni ese kerin oni ibari aye isodisi Olorun ni. Bi ba aye re o je ti sodisi Olorun. Boya ko ku ba aye re kejo ma jaye kejo ma gbadun aye. Wa jaye be awon ki jaye lorun hallelujah hallelujah to ba tin wa jaye aye lo fe je aye na lo mo na niyan ogun aye na lo mo niyan sugbon lati inu aye yi la o ti ma ni ayo ilu ijoba orun o ti be ni so niyan lati inu aye yi lati ma yo ayo ijoba olorun to ba wa nu olorun tinu re ndun pe yes ani jesu ba de mo gbagbo wi pe yo ka mi ye mo me ba mi ka oro olorun nitori na e jade kuro laarin won ewo to ba fe ri ogo tun lo ti ran ogo tun yen yo se mo lara jade kuro laarin awon alaigbagbo awon alaiwa bi olorun yes e yara yin soto oni oluwa jehova wi yes o wa ma ke ma se fowo yin kan ah hallelujah loruko jesu oluwa yo gba yin e ka se to gba yin yen ebe o je baba fun yin nigba na le yo je omokunrin mi ati omobirin mi hallelujah hallelujah loruko jesus oju oni ti wa je ka na ka ma ni lokan ni gbogbo igba wi pe oluwa iran ogo mi iran ogo titun iran ojo waju mi iran ayo mi bawo ni o ti se bawo lo se ma se bawo ni ota o se ni pa na iran yen
bawo ni okoko se nipa na ijo iran yen bawo ni ma je mu ijoba okoko ko se ni ba iran na je o gbadua loruko jesu ma je mu iran titun ti olorun ti ni fun aye mi ati eyin loruko jesu aye o nipa na re mo e loruko jesu aye o nipa na re ogo ni olorun loke orun mo ni ogo ni olorun loke orun e gbo eleyi daada bi o ti ule ka pe ni aye to ojo ojo kan na yo jo kan na ni hallelujah hallelujah amen e ja wo psalm 90 psalm 90 no hallelujah amen verse 10 aha yes ba ba to ogorin odun agbara won la la ti ibinu je ni nitori pe a ki yo pe ke kuro awa si fi asifu lo amen hallelujah ki lo fa ti david so fi so fa wi pe adorin odun ni odun won david gbogbo ojo aye re ogun lo fi ja wahala ti damu lati ni ogun bo sinu ogun ni gbogbo ogun to le wa nu aju yin ni waju mi laaro e loruko jesu olorun so di temole gbogbo ogun to le ma mu ko ri ojo ogo yen gangan loruko jesu olorun so di temole ina ti ara olorun loruko jesu ko gbe ogun na mi e ba mi ka si sale ta ni o ma gbara ibinu re gege bi eru re ge be na ni ibinu re yes be ni ki olorun ki o ko wa lati ma ka iye ojo wa ki awa ki o le fi okan wa si ipa ogbon hallelujah amen opolopo lo ma se ojo bi ati ri awon ton se ojo bi to je pe ninu bibeli to je pe en ti won fi pari e ko dara praise the living Jesus asiri awon to se ojo bi ninu aye yi o je pe ojo fi gbeyin e ko dara mo gbe arabirin kan arabirin kan wa si program kan nigba kan odo mo benrin kekere ni o si baba e se ojo bi fun ojo to se ojo bi fun omo re na lo ba omo re yen lo po hallelujah amen ojo na lo se kin lo ba omo re yen ba ni ajosepo won wa bilere kin lo fa kin lo de iya re o si mi ni ya won ti ko wa ba won le lati gba kekere mo ro ko fe o fe mo di fe mo me di ya e satani ni o kokon ni that is why e ri pe iranse olorun yi won fi oye ati ogbon olorun se gbogbo eleyi o je eko fun opolopo eniyan bo ti e ka ma se ke se fun awe jewe mu nikan o le yo ka mu koki ka mu motina o ko sese sugbon ele to dara ju be na ni pe ka mo olorun olorun ni mo ni ba pa irin ajo yen si loruko jesu oluwa yo ran wa lowo a si jori anugba yen ko gbo kan ta ba jere ninu program yin sin gbo kan to gbadua to ba olorun pade ko ni gbagbe program yi be ni abi ko loruko jesu ohun gbo to ma se to ma jere si lowo olorun yo ma wa se olokan lati se o si ma se loruko oluwa e jade lori ese wa ja gbadua ka so fun olorun olorun gbogbo agbaye wa ran emi na lowo oluwa ran emi na lowo mu mi de ile ma jemu wa mu ilere ayose lori aye emi e gbadua dada e gbadua yen dada Jesu Kristi oluwa wa enawo si baba ti olorun lo fun wa pe olorun ko tun okun ati agbara won se e gbadua ati awon ati idile won aboko daju lori won Olorun ti lo yin lati fi mana torun bo wa loruko Jesu ki ebi ma se pa yin ki o n gbe oro Olorun
bo ba tin gbe yin na ni kọlọn ko ma fun yin lumi emu ninu ise iranse eni deni ana loruko jesu ti nasareti be ni ona yin na ko ma la idile yin ko ni daru ọlọrun ti lo yin lati se ogun esu ninu aye wa ogun esu ko ni bori eyin na jesu christi oluwa wa an lo le niyan bi mo ti yin jesu oju be lo hallelujah adua kan na ni mo fe pe ka de sori ofe ejo e mo je ka gbagbe mo expect ki gbogbo wa ti wa lori papa yen by 5 o pe ju 5:30 because by 5:30 ama bere program ejo tori olorun wo come with expectation opportunity lo tun lo niwaju yin gege bi won ti so wa pelu ohun to dun olokan to fe ki olorun ko se fun wa pelu papo tori yin na ni olorun se gbe pade yi kale ayin ara ile nigbati ara ota o ma janfani e ma je ka wo ayin ara ile ti ore eleye soro pe omo je tolorun o bi owo to ba wa pelu igbagbo yo bi owo ni yo de se ti e la se pe bi mo ti yin jesu oju be lo bi mo ti yin jesu oju be lo oni agbara akobinu awon oku olorun awon mogun mo ti dan la si lorun ah o ti se temi bi mo ti yin jesu oju be lo jesu oluwa wa amen láì wa ò papọ̀ tó ń wa ò papọ̀ oríṣiríṣi tí wọ́n ṣe ń kọ́ ẹ jẹ́ kí mi ò kọ́kọ́ kọ tèmi tánná bí mo ti yin jésù mo ti dá ńlá sí lọ́rùn ọ yóò ṣe tèmi bí mo ti yin jésù ojú bẹ́ẹ̀ lọ bí mo ti yin jésù ojú bẹ́ẹ̀ lọ òun lálágbára àkọ́bí nínú àwọn òkú asẹ́gun lójú ìdá ọlọ́run àwọn ọmọgun mo ti yin jésù ojú bẹ́ẹ̀. Akọrin ẹ gbàdúrà olórin bọ̀dà àti ìbàdàn praise the living Jesus bí yàn bá wí fún kọ̀ọ̀kan kọrin lóòótọ́ àwọn èèyàn mọ̀ pé ṣé ní mọ̀ jó sí náà ni ẹ pàṣẹ gbogbo ènìyàn ọ̀sẹ̀ tuntun ni yóò sùn tuntun ni olúwa jẹ́ kó dára fún ayé mi ẹ gbàdúrà bẹ́ẹ̀ ra purúba ọlọ́run jẹ́ kó dára fún ayé mi ọ̀sẹ̀ tuntun ni mo mú lónìí yìí a dẹ̀ wà nínú oṣù may oṣù orí ọ̀fẹ́ ọlọ́run jẹ́ kó dára fún ayé mi jésù kristi olúwa àti olùgbàláwa wọ́n ní kẹ́ mọ́ gbàgbé àjọ̀dún àwọn ìwé pé ọjọ́ mẹ́ẹ̀ẹ́dógún sunday ìyẹn ni pé sunday ti ń bọ̀ yìí ló bò lójú so gbogbo ẹ̀jẹ̀ everything ẹ̀jẹ̀ kó wọlé olúwa á jẹ́ kó dára fún gbogbo wa ẹ̀jẹ̀ ká sórí ọ̀fẹ́ aṣọ síbẹ̀ sọ fún wọn tẹ́lẹ̀ wọ́n ní ẹ má gbàgbé aṣọ orí ọ̀fẹ́ àṣẹ papọ̀ akọmọ̀nà hallelujah meje hallelujah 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 amen ki awon akorin ki won du leyin ori ofe e patowo la fun jesu alafia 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 fun iruko jesu ejo awa ta ba mo be
Ejeka identify that I might be so Jesus. Esumo wa mbi la bati se tan. Esumo wa mbi. Ente mo bete si fe wa. Eyin boys tayo. To gbe gbogbo yin enise se o lati osan lo.